Voici le noir qui essaie de vous faire tourner le nom à tenir à l'écoco. Le mois de l'augment fait des réformes à voir ce moment. Vous voyez, à voir ce que vous faites et vous voulez. Moi, je vois, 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 Kuro lara wa se wa ki wa ki o si nu gugu ese de wa nu kuro da ya to si nu wa eyi angel ohun we ku to o kan ju se wa ju wa ma se sa ti kuro ni wa ju re ki ma se gba e mo lo wa mo aye gba la re pada to wa wa ki o si fi emi omi na gbe wa duro ni igba na Yeah, oh my call. I won't record a no nare. A wide lesser. You smile but as you all long Balo and Bierge. You were learning Balawa. Aha wa. You smile calling or do the kitten. Oh Lua. You was so alienated. And no wa. You smile feet in your room. Little record fair ball. Ti awa ibaru inu re ko si dun sore bo sisun ebo olorun ni robo ninjo okan ro ibu inu je iraya olorun o ni wo ki o gan serere ni didun inu re ni si oni iwo ma ori Jerusalem ni igba na ninu ire yo dun Si adura wa ati ise sita si ni owuro yi ni igba na ni awo fi adura orin ope ati ayo sin ni waju re Jesu Kristi Oluwa wa ogo ni fun baba ati fun omo ati fun olorun mi mo bi o ti jona lati ko se be ni o si mari Nturi ama pe lese ni awon se igba gugu la nde se waju re Olorun dariji wa amen ese afoju dani ese amomo dani ele ton se wa Olorun ese nipa ni dariji ese nipa ise to Olorun dariji wa amen papa julo ese to nfarun tanun ni gugu agbaye baba wa dariji wa amen Olorun yan wa darijin wa o. Tori ko a mo pe ese ni o nfa wa lati idamu. Olorun abe ni oruko Jesu omo re ni fun soso. Nigba to so pe o ti pari, awa be na ko loro dari ese wa jin wa o. Ese mo jo din adura wa. Amen. A ti pe na ko loro yin fun iya si mimo. Oluwa wa ya wa si mimo. Amen. Gbogbo ibujoko onikaluku. Oluwa ya wa si mimo Olorun wa. Amen. Ongo ta se lojo toni Oluwa je ko je mimo amen mo je ki agbara okun ko lagba lori wa amen gba adura omo re amen Jesu Kristi Oluwa wa awa bebe fun isokale ogorun awon to n gbebe ni oruko Jesu Oluwa ran isokale amen papa julo awon ogorun to ka gbo awon ikogun papa julo orisirisi ajakale orun ile to wa lagbaye Oluwa wa ba ta kuro amen alagba laya ti lorun awa be na ko owo lorin awo mo bi to ti wa asba mo npe wa what do you say Oluwa won ogun to po nipa ta agbara ti o fi alokan bale ni oruko Jesu Oluwa ran won so kale amen baba wa to lorun wa awon ogun orun to po nipa ta agbara ba pa julo awon to nsise ni ogba iwosan ti won le se labi mo lo si bi se
abe ni oruko Jesu awon angeli ojo orun ti o ma ba won lo ti o ma ba won wole oruwa ran so kale amen kepe ni oruko Jesu oluwa ti olubalawa amen adura oluwa ma wa ti nbe le orun baba o foruko mo re ki ejoba re de fe tin ka se laye won tin se mi orun won ni jejo wa lo dare e bi e se waji ko wa lati daje won to se wa fa se no idon ba lo bisi tori ijoba ntire gbara ntire gba tola ntire ai la oluwa olorun ase mhm baba wa ati olorun wa a lase laye a lase lorun fi ade si ibera omo re leyin sanjo ni de ka mu ayo lo sile amen Jesu Kristi oluwa wa amen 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 oruko Jesu a o tese waju nigba ta o korun ope ile e to wa ninu iwe wa Sianes 99 Sianes 99 eyin ijo serafu ke ate se waju nigba ta mo lo ninu eko kika to wa nu we Jeremiah 29 ese 29 titi di ese 24 Jeremiah 31 verse 25 to 34 The only lesson for today's service will be taken from Jeremiah chapter 31 verses 25 to 34, Jeremiah chapter 31, verses 25 to 34, I read, For I have satiated the weary soul, and I have replenished every sorrowful soul. After this, I awoke and looked around, and my sleep was sweet to me. Behold, the days are coming, says the Lord, that I will sow the house of Israel and the house of Judah with the seed of man and the seed of beast. And it shall come to pass that as I watched over them to pluck up, to break down, to throw down, to destroy, and to afflict,
So I will watch over them to build and to plant, says the Lord. In those days they shall say no more. The fathers have eaten sour grapes, and the children's teeth are set on edge. But everyone shall die for his own iniquity. Every man who eats the sour grapes, his teeth shall be set on edge. Behold, the days are coming, says the Lord, when I will make a new covenant with the house of Israel and with the house of Judah, not according to the covenant that I made with their fathers in the day that I took them by the hand to lead them out of the land of Egypt. My covenant which they have broken, though I was a husband to them, says the Lord, but this is the covenant that I will make with the house of Israel after those days, says the Lord. I will put my law in their minds, and I'll write it on their hearts, and I will be their God, and they shall be my people. The last verse. No more shall every man teach his neighbor, and every man his brother, saying, Know the Lord, for they all shall know me, from the least of them to the greatest of them, says the Lord. For I will forgive their iniquity and their sin, and I will remember them no more. Here ends the only reading for today's service. May God bless his holy word. Amen. No gonna baba ti fumo na ti fumo mi mo ne tu ala te kashi umbe si benus mani ba bo tẹ̀síwájú nígbà tí a gbọ́ ìgbàgbọ́.
Yeah.
A mo tẹ̀síwájú ní ìsanjú òní nígbà tí a kọrin tó lọ nínú àdúrà ago méjìlá eléyìí tó lọ nínú ìwé kérúbù àti sẹ́ráfù 410 tí í ṣe 410 ojú kan ń bẹ tí kì í tó gbé.
Ara ninu Oluwa oni ni ojo isinmi miran ninu eyi ti Olorun fun wa ni ore ofe ge bi ala yo kan saju on gbogbo eje ka dupe lowo Olorun wa olukuluku okan ni ori isori bi idile bi ijo Olorun bi district bi egbe mo kiriba serafu ni conference lapapo ati bi oni gbagbo e je ka yin oju ti ki togbe e je ki a yin owo ti ki re e je ka dupe ore gbogbo to se fun wa nitori anu re duro lori awon eda owo re e je ka fi okan wa yin oba ogo Dafidi papa o yin Olorun fun ore gbogbo to ti se a opolopo nu wa ni ogun iku ojiji ti o ti foda laarin ose ti o koja yi adupe lowo Olorun e je ka dupe lati nu okan bi woli baba o dupe o le mo de bi oro gbe dun e bi eniyan baba e gbadura ko le mo fowo kan oke soro re o ba dupe fun ara re teri okan re ba Olorun to ri o ni ikoko ibi ti o wa Olorun to ri o ni ibi to n gbe Olorun to ri o ni ibi to wa loruko Jesu yo gbo adura re o je biri ko dupe dupe ohun gbogbo to ti se dupe ohun gbogbo to n se lowo lowo dupe ohun ti o tun ma se awa ma ri di ni Olorun ayeraye ni alade alaafia ni oni ka ma ko aniyan wa wa si odun ohun o ma se itoju wa gege bi majemu ati oro re ara ninu Oluwa e ma je ka si atunwe asan e je ka ma beere fun abo nitori pe lowo re ni abo wa abo miran ko si nibi kibi ko si si igbala lowo elomiran bi ko se le odo Jesu Christi iwe ise awon aposteli o so fun oba iwu pe ko si oruko mi ta fi fun eniyan labe orun to tun le gba nila bi ko se oruko Jesu je ko loruko Jesu yi ko fi gbadura abo fun idile re fun owo ti kara re fun awon omo re nibikibi to ba wa ki a tibikibi ta awon omo re ba wa ki aboko daju lori won Olorun le seju be lo beere bo ara ninu Oluwa madabi alaimore madabi afibisu olore ti ki le dupe to je pe kiki da ibeere ati kiki da pe ko n sa ma ko ma wa esun si Olorun Olorun eh Olorun o ti se yi Olorun o ti se tohun ma je abara more je gbadura beere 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 se bolu alolusu agutan wa awa ki o salai ni to mu adubule ni papo oko tutu to mu lo si iwe ha omi dida keroro ohun tó ọkàn wa lára níbẹ̀ o mú wa lọ sí ipa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀ ní tòótọ́ bí àwa tilẹ̀ ń rìn ní àforífojì òjijì kú òun kì yóò àwa ènìyàn rẹ̀ kì yóò bẹ̀rù ibìkan nítorí òun ó wà pẹ̀lú wa ọgán rẹ̀ àti ọpá rẹ̀ wọ́n ń tù wá nínú òun tẹ́tẹ́bí lè jẹ́ síwájú wa lójú àwọn ọ̀tá wa ó dá òróró ayọ̀ sí wa lórí aago wa kún àkúnwọ́ sílẹ̀ ní tòótọ́ àní ní tòótọ́ ire anu ati ayo yo ma to wa leyin ni ojo aye wa gbogbo awa o si ma fi yin fun oruko re lai ati lai lai awa ma ri di onisara Olorun ayeraye agbe oruko re ga agbe oruko re soke tori pe iwo ni Olorun oba ti ki re oba ti ki togbe oba ti ki sun oba ti owo re kokuru lati gba ni ti ojo re kokuru lati re ni Olorun ododo wa awa yin oruko re agbe oga abu ola fun oruko re abu eyin fun oruko re nitori to shetanu re do lala awa ma ri du nishara Olorun ayeraye gba ope wa fun idasi ike ati ige fun anu ati ojurere ma sa igbo ope wa
Olorun wa tun fi ara wa se abe iso re bibele we pe en to nbe bi kokon ga ogo ni o ma gbe abe ojije olodumare won yo wi fun oluwa wa pe won ni abo wa ti o di wa Olorun wa eni ti awa gbe ke wa le loruko Jesu ibi moju se wa ida moju se wa wahala moju se wa fanu re gbe wa ro fanu re daabo bo wa ninu gbogbo ajakale arun to nlo yi oruko Jesu maja ndepin ninu re omo wa moju ndepin ninu re aya wa moju ndepin ninu re afa koko igbadua fun awon to sise ni bi ile ewosan gbogbo awon to sise lowo lowo bayi loruko Jesu Olorun sami ye si won lara Olorun sami gbala si won lara ikukori won ko sa arun kori won ko wole agbara oga koko sami ye si won Oluwa ko sije bo won won ma lo layo won ma bo layo lekan si ijo Olorun dowo re ni aparapo gbogbo ife Oluwa jake jado gbogbo agba nla aye oruko Jesu ma ja sinku eni keni emi waju so won ni waju re a fi conference le olowo shagba shagba moju shawa lagba lo owo agbara iyanu je ko de conference mo egbe mo kebati serafu laparapo yala minute paul tabi minute apollo a para wa papo si abe iso re oruko Jesu da bobo wa mo je ki bi ko se wa o mo je ka po rere ekun gbogbo awon to si ti so emi wonu awa bebe ninu ola ati ogo re ile ton fi sile mo je ki o di ko awoku nibe faanu re saanu fun won faanu re gbe won ro loruko Jesu samiye si won lara loruko Jesu sami gbala si won lara gbogbo awon agbagba wa gbogbo awon leaders wa da emi won si emi won ko so won niwaju re lai loruko Jesu Christi Oluwa wa Olorun ase jo ninu anu ati ore ofe fase si adura wa ni oruko Jesu Christi Oluwa wa loruko Jesu ama tesiwaju nigba ta ko ni ile to saaju iwasu wa nu we orin kiriwa ti serafu 214 e fupe na kikan Do it.
Je ki atari wa ba fun adura baba olore ofe awa lo sinu oro ti o mu wa ye iwo ni oluko ni agba oba to riran ju ran lo oro to nbe ni atiti ko se wa ko wa ni oro re je ki oro na ko wulo ninu aye wa to be ju be lo Dia komu wa dele ogo ni oruko Jesu Christi Oluwa wa Amen Moki wa lokunrin ati lobirin omode ati agba mo gbadura bayi wipe Oluwa yo fun wa ni isimi ayo a o si se opolopo isimi lori ile ibe aye a kori oro toni Ninu eyi ti a o ye iwe mimo wo ati eyi ti conference lapapo fun wa lati diroro le lori oni majemu titun e je ka wi be ni bi ti olukuluku wa wa wi pe majemu tuntun ke lo fa majemu tuntun Majemu tuntun ki ise ohun akoko ani majemu kan saju eyi ninu eyi ti o baje nipa aigbonran eniyan Olorun alaye nigba to da aye ati orun o mu awon eniyan re sinu ogba ninu ogba ti o fi won si yi ni o ti ma lo ye won wo ni iyaleta eyi ti o tumo si ojoro ninu eyi ni olorun ma nlo wo won lati be won wo lati mo boya won wa ni alaafia sugbon majemu yi o baje nipa igboran awon eniyan lati gba na ni iyapa ti de lerin olorun ati eniyan ti a ko le fi oju wari olorun mo e je ki a lo sinu iwe oro olorun ki a wo ninu iwe genesis ori keta e ba mi bere kikare ni ese kejo si ese ketala ki lo we won si gbo ohun oluwa olorun won gbo ohun oluwa olorun o ri ninu ogba ni itura ojo yes Adam ataya re si fi ara wo pamọ kuro niwaju Oluwa Olorun laarin igi ogba Oluwa Olorun si ko si Adam o si wi fun pe nibo ni iwo wa o si wi pe mo gba ohun re ninu ogba eru si ba mi nitori ti mo wa ni ihoho mo si fi ara pamọ o si wi fun pe tani o wi fun pe iwo wa ni ihoho Iwa je ninu igi ni ninu eyi ti mo pase fun o pe iwo ko gbodo je okunrin na si wi pe obirin ti iwo fi pelu mi oni o fun mi ninu eso igi na emi si je Oluwa Olorun si bi obirin na pe ewo ni eyi ti iwo se yi obirin na si wi pe ejo ni o tan mi je ara ninu Oluwa Ti a ba wo oro yi ibere kekere ni Oluwa oga ogo bere lowo eniyan ti eniyan si kuna ta lo so fun o pe o wa ni ihoho ida wa baba wa ni gba na o bi Olorun ninu un to to lati bi eniyan ninu ni ta lo so fun o wi pe o wa ni ihoho o ni obirin ti o fi fun mi obirin ti o fi fun mi ta ba wo kini idi ti a fi fi obirin fun ko le je oluran lowo itumo e to nje pe eniyan fi bi su olorun o ba majemu akoko je lati gba na ni iyapa ti de laarin eniyan ati olorun ki lo wa sele sibe olorun bi olorun ti binu to
be lo nwa ona abayo lo nwa ki lo hun le se ti majemu ifi ni pada olorun ti ki fe ki ise ohun ko baje olorun ti eronu re jile ju ti eniyan lo olorun oga ogo to laye to lorun to ni igbimo gbogbo to ni ase gbogbo sibe o nwa ona wi pe bawo lo won se tun majemu yi se gbo ero olorun ko ku lori majemu akoko gbo on ti Jeremiah iwe Jeremiah 29:11 gbo kini ero olorun papa gan nitori emi mo ero ti mo ro si yin mo mo ero ti mo ro si olukuluku ni oluwa wi ni oluwa olorun awon mo du ni ero alafia ero alafia ni nigba gbogbo ki se fun ibi lati fun yin ni igba ikeyin lati fun wa ni igba ikeyin ati ireti eri eniyan se ori ofe kuro majemu baje sibe ero olorun ko baje ete ati imo re ko yi pada olorun sa nwa ona abayo sa o nwa ona abayo sa o nwa ona abayo sa gbo leyin igba ti majemu ibaje agbe iranse kan dide ko koko eyi ni noa koko o wa ninu majemu miran ba mi wo Genesis ori kesan ba mi wo lati ese ike dogun ikerin dilogun ati iketa dilogun re ki lo wi emi si lo ti majemu mi mo ran ti majemu mi o wa laare mi ati eyin o to wa laare o eniyan ati gbogbo okan alaye ni gbogbo ati gbogbo okan alaye ati awon eda omi ki o si di kikun mo omi ko ni di kikun mo lati pa gbogbo eniyan o God olorun niyan fun gbogbo wa Osumare ni yo si ma wa ni awo sama. Emi o si ma wo. Olorun ti kara re yo ma wo osumare yi. Ki emi le ma ranti majemu mi lailai. Ko ohun si le ma ranti majemu re lailai. Ti o wa pelu Olorun ati gbogbo okan alaye. Oh God, Olorun alaanu julo. Ti o wa ninu gbogbo eda ti o wa ni aye. Olorun alaanu julo. Olorun si funu a pe. Be ni. Eyi ni abi majemu na o so funu wa ti mo ba ara mi ati eda gbogbo ti o wa lori ile da nigba ta ti ko ba majemu akoko je ni ara ninu oluwa majemu wo ni olorun bayi dile reja ti enikan tabi enikeji to ti baje opo ninu awon eniyan wa opo ninu awon eya wa opo ninu awon idile wa papa awon baba wa agba to ti lo bi ran meta bi ran merin seyin opo ni won ti fi majemu won won ti fi gba ojo ola ni waju awon omo won opo lo ti ba esu mule lati gba agbara kan tabi ikeji nitori won ba esu da majemu eyi to yo ile won lenu to yo dede won lenu to yo iseda won lenu ara ninu oluwa majemu lailai o di lailai nitori kini nitori pe majemu atijo baje majemu atijo to de baje yi o fi ore ofe sile lati da majemu titun sugbon ki a to lo si inu majemu titun yi ba mi wo ese wura ti a kale aro yi Jeremiah 31:31-33. Ki lo wi? Wo. Ojobo ni Oluwa wi. Ojobo ni Oluwa wi. Ti emi o ba ile Israel ati ile Juda da majemu titun. Emi yo ba ile Israel ati ile Juda da majemu titun. Ki se bi majemu na ti emi ba baba wa da. Ki se majemu to ti ba baba wa da. Ni ojo na ti emi fa won lowo lati mu won jade lati ile Egypt. Ni ojo ti Olorun funra re tun da majemu miran. Eyi to fa won lowo jade lati ile Egypt. Yes. Awon ti won da majemu mi, ti won da majemu mi. Awon to da majemu Olorun yen ni wo pe won tun ba majemu na je. Bi emi ti le je alakoso won sibe. Bi Olorun ti le je Olorun won to si je alakoso won to si nfa won lowo lati mu won kuro ninu ibisi rere. Ni Oluwa wi. Ni Oluwa wi.
ṣùgbọ́n yìí ni má jẹ̀ mú tí èmi ò bá ilé Israẹli dá. Ọlọ́run wá jókòó nínú ọláńlá rẹ̀. O wa ro bawo lohun se le se majemu ti o dara ju leyin ojo won ni yes ni oluwa wi yes emi o fi ofin mi si inu won emi o wa ko wa la oro mi si inu won ayi inu aya won ni o ma gbe won o ma je eniyan mi nigbati ti emi yo ma je olorun won ba mi si iwe Hebrew ori kejo ba mi sisile eyan ara ninu oluwa nigba ti gbogbo majemu atijo yi nbaje oni olorun fi ran Jeremiah o so fun Jeremiah ninu oro re wi pe Jeremiah gbo gege bi woli so fun awon eniyan mi emi o ba won da majemu titun emi yo so won di omo mi wala mi le mi o ko si aya won oro mi le mi o ko sinu okan won eyi ti won yo ma simi ti beru bojo ko ni si emi o ba won pari ija lai lai emi o ba won da majemu ti ki yo le baje nigba to fi iran yi han Jeremiah o ni Jeremiah so iran yi oun lo ko iran yi jade ara ninu oluwa olorun ki se ka olorun ki da majemu eniyan lo le da majemu olorun gbo kini iwe beru ori kejo ba mi wo ese kejo e ki lo wi nitori ti ori abuku lara won nitori ori abuku lara won eniyan o wi pe igba kan bo oluwa wi yes ti emi yo ba ile israeli ati ile juda da ma je mu emi yo ba olukuluko awon to gbagbo to gba oruko mi da ma je mu titun ese keta lae verse 13 ese to nka lowo Ni eyi to wi pe majemu titun ti o so ti isaju di ti lailai majemu titun yi o nlo wa so majemu tele ni oruko ti an pe ni majemu laila ṣugbọn eyi ti o di ti lailai eyi to di ti lailai o si gbo o ti gbo o mura ati di asan iyen ni pe o ti di asan gege bi igbekale ati eto olorun gege bi on ti olorun fun ara re gbe kale ara ninu oluwa mo fe fi ye wa wu pe ma ti majemu ati jo ba labuku a ki yo wa aye fun tuntun olorun wa wa aye fun titun gege bi oro re sugbon ki to lo nu yen gbo ko si majemu ti ko ni eje ninu mo wi le kan si pe ko si majemu ti ko leje ninu wo inu iwe exodus na nitori ninu eyi la o ti fi ododo majemu to ni eje mule Exodus 24 wa ba mi ka lati ese keje ati ese kejo re nigba na ni o si mu iwe majemu Mose mu iwe majemu ti a ti ko pelu tabili oruko lati owo Olorun yes o si ka si awon eniyan o ka se awon agba ile Israeli won dahun pe awa yo se gbogbo ti oluwa wi awa yo se on gbogbo ti oluwa wi awa yo si gboro a gboro nigba na ni Mose gbe eje Mose wa gbe paanu eje eleyi ti a ti fi se irubo alaafia yes o si won si awon eniyan o wa won si awon eniyan na lara wi pe eyi ni eje majemu ti olorun ti se pelu yin ni ibamu pelu awon oro won yi oyi to ni ibasepo ninu majemu eyi ti olorun ko fun Mose awon eniyan tun kuna ninu majemu na majemu yi oni Jesu Kristi omo olorun wa wa wi pe a lati se atunse to to eyi to ye a lati wa aye eyi ti ko ni si eni ti yo le ma ba majemu yi je yala ninu eniyan tabi ninu ohunkohun second corinthian lo fi idi re mule wo second corinthian ori keta ese kefa ke agbo kini oro olorun wi nipa yen eni ti o mu wa ye bi ranse majemu tutun eni to mu wa ye gabi ranse majemu titun ki se ni ti iwe akosile sugbon ni ti emi ki se nipa iwe akosile iru eyi ti a ka ninu iwe Exodus
24:7-8. Iwe ogbon iwe de ibi ta de iwe a ma pa ni. Ṣugbọn emi a ma so ni di aye. Emi lo so yan di aye. Wo inu Matthew lo fun mi. Wo inu iwe Matthew. A eyi ti o je ihinrere akoko ti Jesu Christi. Ninu re yi la o ti wo ododo to nbe ninu majemo titun. Wo chapter 26. Ba mi wo verse 28. Ninu ese wura ni ka wo bi majemo titun ti ri. Nitori ni eje mi. Eyi ni eje Jesu Christi. Ti majemo titun. Eh, o ka sile fun idari ji e. Eh, ri po clear nbe wi pe eje ti atasile yi oni mukuru ese atijo ati gbogbo yi ti ati baje majemu kini majemu keji majemu keta gbogbo majemu e ta fi eyi ti olorun wo ona wi pe okay je kin lo yi boya won eniyan yi won gbo sugbon ti eniyan baje gege bi o tin lo yes Sikiyesi si. Awon oro mi aha emi ki yo tun mu ninu oti wa eni emi ki yo tun mu ninu oti wa eni yi mo ki ojo na ti emi yo mu ni titun eh ko si titi di igba na ti a o ni igba ti a o pade re ni ijoba baba re opo lo so pe baba ti ku o pari wo mo duro ni waju Christi Jesu mo so fun baba pe iku ki se igbeyin eni Koda iku ni o mu owo nu majemu titun ninu eleyi ti Jesu ti fi emi re ra iku yi ni o mu ade odo re awon kan ni ta ba ti ku a ni rira wa a rira wa koda a mara wa ti Jesu ba so pe mo lo pese aye sile emi o si mu yin wa a je pe o ti di dodo pe ka pade ara ninu oluwa majemu titun olorun ko yi pada majemu titun olorun duro lai lai gbo nigbati Jesu ta eje re sile nigbati Jesu to ta eje re sile ara ninu oluwa o awon kan ami kan sele ti mo ni alaye lori e awon ami to si sele yi koko ba mi lo si second Corinthian ori keta to ka ye gan ba mi wo Bami wo 14:16. Ṣugbọn. Oju inu won fo. Oju inu eniyan fo. Nitori pe titi fi di oni Olorun nipa kika majemu lailai. Nipa kika majemu lailai oju eniyan fo. Iyen ni pe nigba ta duro lori eto majemu lailai ko si enikeni ti o le duro ni waju Olorun. Iboju kan na si si laika kuro. Iboju kan na ti Mose nlo. Eyi ti a ko ka kuro ninu majemu lai lai nitori ti Mose ba ti sin to ba ti kuro ni bi mimo yo fi boju re yo fi boju lati maje ki awon mi Israeli ki won ma teju mo eyinju re yes nitori pe ninu Christi ni ati le mu iboju na kuro oh god nitori ninu Christi Jesu o lati le mu iboju ati jo yi o lati le si kuro sugbon titi di oni Olorun yes nigba kugba ti a ba ka Mose da ba nsoro nipa Mose ati majemu lai lai iboju na be lo o iboju na be ninu okan wa yes ṣugbọn nigba ti o ba si yi pada si Oluwa nigba to ba yi pada si Oluwa iboju na kuro o ti dodo ko mu kuro kini iboju yi o lo wa nu tabanaku bo Iranṣẹ́ Ọlọ́run ba mi wo inu iwe Matthew. Nibi gan le o ti ri alaye Matthew 27. Nibi gan le o ti ri alaye ohun ti a nso nipa iboju eyi ta nso nipa Mose. Ba mi wo verse 51-52 Matthew 27. Loju kan na. Loju kan na. Aṣọ itele tabili faya. Bẹ́ẹ̀ni. Lati oke desale. Ile si mititi. Ile mititi. Awọn apata si san. Awọn apata san. Awọn isaku si si sile. Awọn isaku si sile. Opo awọn eni mimo ti o ti sun. Yes. Si ginde. Yes. Won jade. Won jade. Lati isaku. Mm-hmm. Leyin ginde Jesu. Yes. Won si lo si ilu mimo. Ah. Nibẹ ni won si fi ara won han opo eniyan. Yes.
eyin eni olorun gbogbo awon ton ni ko si akuda aya se ti ri pa akuda aya wa se ti ri clearly Matthew 27:51-52 awon oku to ti ku bibeli wi pe won dide won wa si ilu toto Jerusalem won bere si fi ara won loruko Jesu mo gbadura majemu olorun lori re koni baje la majemu olorun lori re koni daruo wo inu we rohun kin to ma lo toro ye kin fi enu kan awon ori ofe to nbe ninu majemu titun sugbon e je ka wonu ro no kin to debe pe enikeni to ba gba Jesu Kristi ni oluwa ati olugbara eyi to ba fi ara mo majemu titun eyi ti a soro re yi o bo lowo ese o bo lowo ofin Romans 8:1-2 kilo we nitorina ko si dalebi nisisiyi mo ti o wa ninu Kristi Jesu iyen ni pe iwa arakunrin arabirin omode ati agba to tesi simi labe ohun yi ko si dalebi fun ba ba gbe ijoba olorun awon ti ko rin nipa ti ara awon ti ko rin nipa ti ara mo awon to gba Jesu Kristi ni oluwa ti olugbara nitori nipa se ofin ni emi iye ninu Kristi nipa di ominira kuro lowo ofe ese ati iku be ni ba mi wo di ori to wa ye wo ese ese keta di ni ogun 28 kilo wi awa si mo pe yes ohun gbogbo ni o sise po fun rere ohun gbogbo lo nsise po fun rere fun awon ti o fe olorun fun awon to fe olorun ani fun awon ni ti a pe gege bi ipinu re ati pe o ati pe mi gege bi ipinu totun eyi ti olorun fun ara re mu wa si abe ori ofe ti a npe ni majemu titun gbo o lawon anfani kan awon anfani to si ni bi merin pere ni mo ma so mo le ma le salaye ni kekun lori e nitori ojo ti kuna fun mi gbo awon ori ofe to nbe ninu e ikini to ba gba Jesu Kristi ni oluwa ti olugbara o ti bo lowo idajo nla o ti bo lowo iku ni o ti bo lowo ese o ti bo lowo ofin wo Kolose ori kini gan ese iketa di logbon Colossians 1:27 kilo we awon en ti olorun yan lati fi han laarin awon alaikola awon en ti olorun yan lati fi han ati fi han bo tin wo so adura bo tin gbe bibeli bo tin fi cross sorun be lati fi han laarin gbogbo eni nipa oro ogo ijile yi nipa oro ogo ijile majemu titun yi eyi ti se Kristi ireti ogo ami Kristi ni eni ta soro re gbo anfani keji Matthew 9:29 kin to ma lo Matthew 9:29 kilo we o si fi owo ba won ni oju yeah o wi pe yes ki o ri fun o gege bi igbagbo yin yes o gbodo ni gbagbo ninu majemu titun o gbodo ni gbagbo ninu majemu titun iyen ni pe o gbodo gba olorun gbo o gbodo se ife re o gbodo tele oro re o gbodo ka oro re o gbodo ma lo si ile isin lati sesin okay majemu keta o gbodo toju eyi tin se majemu ti e you must play your own part o gbodo toju ti e wo inu we Joshua ori kini gan ko ba mi wo ese ikejo re Joshua 1:8 kilo we ma se je ki iwe ofin yi kuro ni enu ile o gbodo je ki iwe ofin tuntun eyi ti Jesu Kristi fi eje re ra pada fun o ma je ko ku o lenu re ma se asaro ninu re ni osan ati ni oru nipa sise asaro ninu re o lo ma fi moro so emi lo nfun ni lohun to ba lo act of apostle for ki se pe ibe laran mi leni emi lo nfun ni ni oro elomi o moro so to ba fe ba agbalagba so alagba ejo be ko ninu irora
oro re gbodo dapo mo ori ofe ko fi ayo fun awon to ngbo eyi to yo pari e patapata ohun lati gbe hamara olorun wo lati koju ija si isu nitori idanwo ade bo ba tin gba olorun gbo ni satani a ma gbogun awon to nse to nda tele a di ohun ti won gbogun ti e wo omo eniyan ohun ko ohun to ba ni bere ni ipari o ohun ko ohun to ba ti ni ibere o se kini o ni ipari fun de yi wo efesu ori kefa ba mi ka lati ese kewa titi de ese keta di ni ami ese iketala ni apoto lakoto ara mi e je alagbara ninu oluwa e je alagbara ninu oluwa ati ninu agbara epa ati ninu agbara epa e gbe gbogbo ihamora olorun o gbodo gbe ihamora olorun wo ki eyin ki o le koju ija si arekere o gbodo le koju ija si arekereke esu ni pe ki se eja ti eranra ni a ba jija ka elomi inu wa ti je boga le gbawe eh ki se eranra la ba jija kadi ṣùgbọ́n àwọn ìjòyè àwọn ọlọ́lá àwọn aláṣẹ aláṣẹ àwọn bí òkùnkùn ayé àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run àwọn tẹ́ ń bájà nìyẹn o nítorí náà ẹgbẹ́ gbogbo ìhámọ́ra ọlọ́run wọ o gbọ́dọ̀ gbé ìhámọ́ra ọlọ́run wọ kí èyí kí o lè dúró tiri sí ọjọ́ ibi a gbọ́dọ̀ lè dúró ní ọjọ́ ibi nígbà tí èyí bá sì ṣe ohun gbogbo kí ẹ sì dúró o ti tù mo gbàdúrà pé májẹ̀mú tuntun ọlọ́run kò ní bàjẹ́ lórí rẹ kò ní bàjẹ́ lórí àwọn ọmọ rẹ kò ní bàjẹ́ lórí ìdílé rẹ jẹ́ nísìnyí fún ọlọ́run ti bàbá ọlọ́run ti ọmọ ọlọ́run ti ẹ̀mí mọ́ ní ká fi ọlá àti ògo fún láé àti láé láé. A ó tẹ̀síwájú nígbà tá a gbọ́ ìfilọ̀ ní òwúrọ̀ yìí. Olúwa Ọlọ́run Elédùmarè. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún gbogbo àwa tá a ní àǹfààní láti gbọ́ ìsanjó ìní. Bàbá wa gba ọpẹ́ wa. A dúpẹ́ ayọ̀ tó fi fún wa. Bàbá wa gba ẹ̀yìn wa Ọlọ́run wa. A tún bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mìíràn lọ́jọ́ tòní ní orúkọ Jésù. A bẹ̀bẹ̀ fún ààbò tó nípa ọdọwọ́ rẹ pàápàá jùlọ ní àkókò àjàkálẹ̀ àrùn olú asalábò lórí wa nítorí pé ó wà nínú ìwé mọ́ pé ọlọ́run lè ààbò wa àti agbára wa lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú nítorí náà ni àwa kì í bẹ̀rù bí a tilẹ̀ sí ayé ní ìdíjáde sí àwọn òkè ńlá ní ipò sínú òkun àwa ò bẹ̀rù nítorí pé àwa ní ìgbàgbọ́ pé ẹ̀jẹ̀ rẹ ti tó fún wa lórúkọ olú asalábò lórí wa àwa képe ẹ̀ náà kò lọ́wọ́rọ̀ ní orúkọ Jésù gbogbo àwa tá ń gbọ́ àdúrà yìí tá ń gbọ́ ìsí ní orúkọ dáàbò rẹ bu ọlọ́run wa ọ̀sẹ̀ ìdọ́wọ́ rẹ àwa bá bẹ̀bẹ̀ olú abá palẹ̀ rẹ̀ mọ́ gbogbo àjàkálẹ̀ àrùn ní orúkọ Jésù olú abá palẹ̀ rẹ̀ mọ́ àwa ò ní agbára ìwọ ló ní agbára lọ́wọ́ lórúkọ Jésù Kristì olú abá palẹ̀ rẹ̀ mọ́ àwa képe ọ̀ ní orúkọ àwa ọ̀fẹ́ kó àwọ́kú
gbogbo agbaye dọwọ rẹ ni oruko Jesu la ba pa le re mo amen da bo re bo wa o o se na ta nlo awa bebe fun ojure ura je ka ba ojure re pade amen anu re lori sirisi ona ura ran la nu senu kankan wo lorun wa awa bebe nibi kibi ta o lero ni oruko je ka la nu ko wa wa ri olorun wa amen nigba ti aba tun pade ni ojo mejo ta le fi ope ati iforuko yin amen loruko Jesu Kristi oluwa wa amen ko bo sifun ko pa yin mo o se ojo re ko mo le sin lara ko si fun yin ni alaafia o ri ofe Jesu Kristi oluwa wa fe mo ti olorun da pa awon eniyan mo ko so kale bi adaba amen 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 loruko Jesu baba e lagbona o ah e se e le pari ni